Lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá báyìí nísìnyí, ẹ jẹ́ á fura o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀sìn, kì í sì sọ̀rọ̀ ẹ̀yà àbí ìran. Ọ̀rọ̀ n tó kan gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò ní báyìí. Gbogbo ohun tá a bá lè fi ran tá fi lè ran ara lọ́wọ́. Àti pé èmi ò rò pé ó yẹ káwọn ọmọ Yorùbá ká dààmú lórí ọ̀rọ̀ àwọn ajínigbé, àwọn agbénipa nǹkan kan. Èmi ò rò pé ká dààmú pàápàá níbi ọ̀rọ̀ dé dúró báyìí. Torí pé kí ni? Èmi rò pé iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń dàyàkọ ogun fúnlẹ̀ Yorùbá níṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n bàbá wa olóyè Gani Adams, èmi ò tí ì gbọ́ pé wọ́n fẹ́ sọ nǹkan kan látìgbà tọ́rọ̀ kíní ti ń ṣẹlẹ̀. Mi ò gbọ́ nǹkan kan lẹ́nu wọn lẹ́yìn pé wọ́n wọṣọ funfun, wọ́n sì bọ́lẹ̀ nínú ọkọ̀ fún wọn mọ̀pá funfun lọ́wọ́, wọ́n sì wọ agbádá tó wú gàgà báyìí, wọ́n sì lọ síbi ọdún kíní kan festival tá à ń gbọ́ lásán nù. Gbogbo eléyìí a sì mọ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ti kọjá lọ. Kódà láyé ìgbà Moshood Abiola gan tó wà láyé MKO, ó ní ipa takuntakun. Bàbá yìí ṣe gbogbo ìyá mẹ́fà lábala ibi tí wọ́n wà gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ dákun, Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, bá a ṣe mọ̀ wọ́n tẹ́lẹ̀ nípìnlẹ̀ pé gẹ́gẹ́ bí jagunjagun akíkanjú èèyàn tá a mọ̀ wọ́n tẹ́lẹ̀, kí ló dé níbo náà kágbára dé níbo náà kò sí. Gbogbo ohun tó lóyè Sunday Igboho ṣe gan ní kò fẹ́ẹ̀ kàn wọ́n bí jìjì gan, kò fẹ́ẹ̀ kàn lóyè Sunday Igboho torí wọn ò gbé kankan lẹ̀ Yorùbá. Gbogbo ohun tó jẹ mọ́ lóye kíní wọn ò jẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò iṣẹ́ kàn yín o. Àsìkò tá a wà ẹ̀sìn, àsìkò tá a wọ agbádá fún mi tá a máa lọ sóde kan. Ẹ lọ agbádá, ẹ lọ wọ kíní gbérí ọdẹ sàkìdí tẹ́ wọ̀. Ẹ wà wá kíní ọdún táwọn bàbá wa fi jagun jò ní. Kẹ́ tètè bọ́ sínú igbó, kẹ́ tètè kẹ́wù ogun wọ̀. Báyìí sásìkò agbádá fún mi la wà yìí o, pàápàá àsìkò tá a wà pọ̀ jẹ́ mọ́ kẹ́ wọ́n agbádá fún kẹ́ wọ́n bàtà wọ́n ká máa tẹ̀lé ní ọkọ̀ kan méjì kẹ́ bọ́ta, kẹ́ káwọn ọmọ ogun ẹlẹ́yìn orí inú igbó lọ́yọ̀ọ́ wá ní òkè ọdẹ gan kan mọ́ra wọn kẹ́ fáwọn sójà lọ́wọ́. Ntọ́rọ̀ gbà nù o, torí pé Yorùbá bọ̀ wọ́n ní ọmọ òǹlù kì í tí ó tú láwà ń gbọ́. Tẹ́yìn bá wá gẹ́gẹ́ bí ọmọ oúnjẹ bá fẹ́ kó tú, ó kù sọ́wọ́ yín o. Ààrẹ Ọ̀nà Kakanfò iṣẹ́ yá, ọmọ aláṣẹ jẹ, ó dàbọ̀ nù.